kò sẹ́ni tọ́lọ́run ọba mi ò dá lákin. Gbogbo ọmọ ní jẹ́jagun lójú ìyá ẹ̀. Bàbá léwúrẹ́ títí. Bá alágùntàn títí. Bá lè bí ò bá yíjú padà sílé. Bó bá súnkàn gèrè. A máa jọ bí ẹpágùntàn lẹ́yìn. Àmọ́ ẹni tí ò bá ní fòkòbó ṣeré. Kó má lọ ríjà àgùntàn débi tágùntàn wà bùjẹ́. Gbogbo àwọn tá à ń wò lójó tá à ń wò lọ́lẹ̀. Ó níbi tá a lè mú wọn dé, ó níbi tá a lè mú wọn lọ, tá a ti kọ́ wọn lákin, tá a mú akin tí ń bẹ nù wọn jáde. Bó bá ṣe bí irọ́, ẹ̀yin mọ̀ bọ̀ ní the Colossus. Níbi táwọn afẹ̀ṣẹ́kù bí òjò tó ti dàbí ẹ̀dùn tó ń rọ̀ bí òwe. Àwọn afẹ̀ṣẹ́yọ Párì, afẹ̀ṣẹ́yọ yín, ìwà ṣe bí báwọn nìkan. Wọ́n á tún máa fẹ̀ṣẹ́ gbowó. Bó ti lọ náà ló ní the Colossus boxing promotions. Lábẹ́ alágẹ̀ àtàláṣẹ omi ó ṣì mí tí ó sì mọ̀ mi lọ títí ayé. Ká má dènà pẹ̀lú coward of the country. Ẹ mọ̀ fẹ́lẹ́ yìí ṣe ìpanu lọ bí ẹni jẹ́ pèkèrè.